Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa show, the baby of Yorùbá nation. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, bàbá Obasanjo ti ju bọ́ǹbù sílẹ̀ o. Bàbá ju bọ́ǹbù, tẹ́ bá gbọ́ àkàrà burúkú ni bàbá Obasanjo jù sílẹ̀. Bàbá Obasanjo ní kó lọ ju president Nàìjíríà sẹ́wọ̀n. Bàbá Obasanjo, bàbá túkàsàlà ilẹ̀ kú. Ọmọ Yorùbá tàtà, ẹ má sùn, ẹ má fọ́. Ṣé gbogbo nǹkan tá à ń rí ká máa fi gbáradì ní o? Ọ̀nà táwọn pípọ̀ ìfẹ́ gbà yọ. Ṣé gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ káàárọ̀ oòjíire ní Nàìjíríà kò ṣẹ̀yìn àwọn pípọ̀ yìí o. Tẹ́ bá gbọ́ pé àwọn mọ̀síkùn làwọn pípọ̀ yìí fi gbogbo iṣẹ́ burúkú wọ̀nyí ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ trust me, mi ò parọ́ fún yín. Bàbá Obasanjo tẹnu bọ̀rọ̀ ilẹ̀ kú. Bàbá ní gbogbo àwọn tí wọ́n ò di Nàìjíríà ń sìn. Bàbá ní kó lọ kó wọn sọ sẹ́wọ̀n. Only because bẹ́ẹ̀kú ò ṣe ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ, wọ́n ní gbogbo wọn ló wà weird. Ẹ̀yin ìyá ẹ̀yin bàbá, ẹnu mi kọ́ lẹ máa ti gbọ́. Ẹ jẹ́ kí n play ẹ̀. Ṣé níbi tí mi ò sọ̀rọ̀ dé, bàbá Ọbásanjọ́ sọ débẹ̀. Kí wá ní pọ́ìntì tèmi tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni wípé ọmọ Yorùbá, etí wa mélòó kí la fi gbọ́? Ẹ má jẹ́ àfọ́ o. À ń pariwo láti ìgbà wípé kó ní kálukú lọ dira, kí àwọn ọmọ Yorùbá múra. Ṣé ní gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí? Preamble mani. Preamble òun là ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ Yorùbá. Tẹ́ bá gbọ́ késekése, kàsàkàsà ń bọ̀. Òun ni sáàpù gbogbo nǹkan tá à ń rí o. Ẹ wá wo gbogbo tó ń ṣẹlẹ̀ sẹ́yìn ọmọ Yorùbá tàtà. Ṣé kò ṣọ́ọ̀kì gbogbo ẹ̀yin èèyàn tí n bá sọ fún yín pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú Ìlọrin, Tinubu ti dá sí i. Wọ́n ti gbé àwọn èèyàn dìde. Wọ́n ti gbé one jet, wọ́n gbé débẹ̀. Ká lè mọ̀ pé kì í ṣe nǹkan kékeré ló ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin, ṣùgbọ́n wọ́n jẹ́ kí newspaper gbé. Mo sì ń bọ̀ wá ṣe full show lórí ẹ̀. Àwa máa gbé àwọn evidence kọ̀ọ̀kan síta. Ó máa ṣọ́ọ̀kì àwọn gan pé báwo la ṣe gbọ́, báwo la ṣe mọ̀. Wọ́n ò fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé Federal Government of Nigeria gbé irú ìgbésẹ̀ tó yẹn lọ sí ìlú Ìlọrin. Nítorí pé kí ni ogun yẹn ti kọjá nǹkan tí a kàn fi ẹnu sọ lórí social media. Kó bàbá wa di wípé ọ̀pọ̀lọpọ̀ àwa ṣe kí ni wọ́n wá fọ́tò pé aṣọ òótọ́ ni Sunday Igboho ń sọ, aṣọ òótọ́ ni Lady K ń sọ, aṣọ òótọ́ ni Masbi ń sọ. Ó tiẹ̀ ti wá dá báyìí, òtítọ́ ti fojú hàn káwọn èèyàn tí wọ́n sì sọnù sílùú Nàìjíríà kí iye wọn má bá ṣí débi tó máa tẹ̀lé wa. Débi táwọn náà máa parapọ̀ mọ́ wa láti máa sọ wípé ó tó gẹ́ alùbàtà kan kì í dáre. Òun ló ṣe ń ṣe gbogbo ìlú òkú òru. Bí wọ́n ṣe wá ń ṣe ní òkú òru tó, aṣọ òbọ́mọ yẹ mọ́ o. Sambisa Forest ti di méjì nílùú Nàìjíríà. Sambisa Forest tó ti ń fèsì over 10 years tí wọn ò rí solution sí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹgbọ́n kan tí mo bá yín sọ from the reliable source. Sambisa Forest ti pé méjì sílẹ̀ Nàìjíríà. Ṣé wá rí lẹ́ẹ̀kejì òun ló wà nílùú Ìlọrin lọ́wọ́lọ́wọ́ báyìí. Rẹ́rẹ́ ń mú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó lè mú odidi ààrẹ orílẹ̀-èdè tí wọ́n fi lè gbé one jet lọ síbẹ̀, tí wọ́n ṣe náà kú òun pé káwọn kámẹ́rà máa gbé, káwọn èèyàn má bàa mọ̀ wípé nǹkan tó yẹn ti wọlé sí ilẹ̀ Yorùbá, kí ọ̀rọ̀ tí Sunday Igboho àti irú àwa báyìí ń sọ, káwọn èèyàn má bàa ṣe kíni, kó má bàa bìlíìfù wípé òtítọ́ là ń sọ. Wọ́n ní kó máa ṣe náà kú òun, wọ́n wá gbogbo ọ̀nà bó ṣe fẹ́ paná ogun yẹn, wọ́n ò rí pa. Òkú wá ń sùn lọ́tún lọ́sì, ọwọ́ ń ṣe ní kódẹ́ẹ̀dì. Wọ́n kó àwọn sójà lọ síbẹ̀ ń para more than 16 local governments. Nínú burúkú tí jó wọn ní Kwara kì í ṣe bàbá ńlá nìkan.
kì í ṣe ìfẹ́lódùn local government nìkan, kì í ṣe ìfẹ́lódùn local government. Fídíò kan tún wà lọ́wọ́ mi bíbáyìí, another local government tó jẹ́ wípé ibẹ̀ yẹn náà ti da oró bad des. Ọmọ Yorùbá tàtà, ẹ bá mi pín ètò yìí síta. Àwọn afojoojúmọ́ ké àtọ̀ ìmọ́lẹ̀. Ìjọba Nàìjíríà ní kọ́ńtínà tí máa sọ àwọn èèyàn sóòkùn. Bàbá Ọbásanjọ́ wá bọ́ síta ń ṣe ọwọ́ àjùbọ̀. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní Nigeria politicians, both ex, both present, gbogbo wọn ni wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí wípé present president kò fẹ́ kí awo yẹn ya débi tí gbogbo ẹ̀yin èèyàn máa mọ̀ wípé so nǹkan tó tó yìí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣé pé ogun tó tó yìí ló ti wọlé sí ilẹ̀ Yorùbá? Débi tí èèyàn máa fi mọ̀ wípé àwa tá à ń pariwo wípé Yorùbá nation no going back, òtítọ́ la gbé dání. Ọwọ́ wá gbogbo ọ̀nà bó ṣe máa pa iná tí ò ṣe pa. Sambisa Forest part 2 ó ti wà ní ilẹ̀ Yorùbá. Sambisa Forest part 1 over 10 years wọ́n rí ìlú yẹn gbà padà. Ó ṣì remain that Sambisa Forest. Sambisa Forest ṣì remain Sambisa Forest. Ọmọ Yorùbá bá mi ṣí ètò yìí, mo ń fún yín ní information from the reliable source, confirm one ni mo sọ fún yín. Kọ́mọ Yorùbá jí ká má sùn. Ká tètè mọ ohun tá fẹ́ ṣe sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ká tètè mọ bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ara wa. Kó mi má bá tẹ̀yìn wọ̀gbí lẹ́nu. Kó má bá di wípé eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò ní fọhùn bí ọmọ ènìyàn mọ́ ní ìlú Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, mò ń sọ confirm wọn fún yín. Ni mo gbé wá báyìí. Bàbá Ọbásanjọ́ ti wá rí gbogbo ẹ̀. Gbogbo wọn tó wà lókè ti rí gbogbo ẹ̀ pé nǹkan ti wọlé dé. Ó ti kọjá títáyé gba Jonathan. Àwọn tó wà lẹ́sìn wọ́n jù ti gba Jonathan lọ. Sambisa apá kejì ó ti wà nílùú Ìlọrin. Gbogbo ariwo tá a pa láti gbà wípé Fúlàní fẹ́ gbà lù Ìlọrin, Fúlàní fẹ́ gbà lù Ìlọrin, láì mọ̀ wípé Sambisa ló fẹ́ sọ́dà, wọ́n ti sọ́dà bẹ̀. Ìjọba wá gbéra wọ́n dìde, wọ́n kọ́ ọmọ ogun, wọ́n gbé war jet, wọ́n gbé gbogbo nǹkan ogun, wọ́n kó lọ síbẹ̀. Ẹ̀pà òbóró ẹ sọ pé ó ti lọ. Nígbà tó bá wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé àsíá wọn, tí wọ́n gbé máàpù wọn sókè ní Sambisa Forest. Ẹ mọ̀ pé Sambisa Forest tí gbogbo wa máa ń mọ̀ tá a máa ń gbọ́ sétí. Ẹ mọ̀ pé wọ́n ní máàpù níbẹ̀. Nígbà tó bá tún wá gbé Sambisa Forest location 2 ní ilẹ̀ Yorùbá, tó bá gbé àsíá ìsókè, kò sẹ́ni tó fẹ́ mú wọn mọ́. Tó bá wá gbé sókè, ẹjọ́ ṣé wọn ò ti capture gbogbo ilẹ̀ Yorùbá? Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́. Ẹ bá mi fún ètò ìsíta. Tẹ bá gbọ́ pé ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀ ohun tí mo gbé wá yìí. Ó kọjá bó ló yá mi. Ṣé tẹ bá wá ṣe gbọ́rọ̀ látẹnu bàbá Ọbásanjọ́ lọ? Fídíò ni ó yẹ kí n gbé sójú screen. Ṣùgbọ́n mi ní gbé sójú screen. Màá kàn ra máa play ẹ̀ fún wa. Àbí kí n tiẹ̀ gbé sí ni. Àbí ká tiẹ̀ gbé sí ni. Because àwọn èèyàn máa ń like seeing is belief. Okay, ẹ jẹ́ ká gbé sí. Ẹ lè mọ̀ pé kì í ṣe audio, kì í ṣe AI. Confirm wọn lélẹ̀. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ ilẹ̀kùn. Bàbá Ọbásanjọ́ wọ́n tú kàsàlà ọ̀rọ̀ sílẹ̀. Ó kọjá bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọgbọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe gbọ́, ẹ máa bá mi share. Káwọn ọmọ Yorùbá lè mọ̀ wípé ó kọjá bẹ́ẹ̀. Ó kọjá kí ni mo pè? Ó kọjá bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọgbọ́. Ẹ ṣe màá máa display ní ọjà. Àwọn kaftan 551, àwọn materials 1. Màá máa display there fún wa. Mi ní fi láìlọ́nù disturb wa, ẹ má worry. Ẹ jẹ́ àṣẹ báyìí. Is the character of the people that are in government. With all due respect, most of them should be behind the bar. And that is the truth. Most of them should be behind the bar. Some should even be in the gallows. If these are the people that are ruling us, then what do you expect? With all due respect, you are not supposed to fix your salary or your allowances. But you decide what you pay yourself, the allowances that you give yourself, newspaper allowances, pound allowances, cheating allowances. You give yourself all sorts of things, with all due respect. And you know it's not right. It is not right. How do we ask people to suffer? And those people who are suffering, please bear with us when you are not showing any sacrifice.
And I'm not showing any sacrifice. You are what you are. I am what I am because I'm a Nigerian. Those people out there are Nigerians. They are entitled. We are all sitting on a keg of gunpowder, all of us, if we continue to do what we are doing, which is disregarding the interest of the common man. We need general moral rearmament. What must we do differently at the executive level, at the legislative level, at the judicial level, at the civil service level, even at the private sector level? To the extent that we are not making it, we are disappointing ourselves, and we are disappointing the black man everywhere in the world. They look up to us. You are what you are today because you are a Nigerian. I am what I am today because I'm a Nigerian. So why should they be Nigerian and be languishing in poverty? Wow. You need to watch this video from former President Olusegun Obasanjo where he say he did talk about the people who will get for leadership presently. He said quite a lot about them. And he talked about the power of the youth. He talked something, he say, the youth then they wrong to seek for the changes where they defined. And it is wrong for them to demand such changes that Nigeria is sitting on a keg of gunpowder. I need to watch this video of President Olusegun Obasanjo where they trend. The kind of things he said there, me, I not go put my mouth inside talk. He even said that the people where they canvas themselves as a leaders today suppose they jail. In fact, they're not just supposed to be behind bars, they're supposed to be better prison. And they're supposed to be right now. Go watch them. In my own part of the world, even when you want to give a daughter for marriage, you say, hey, look at the background. What is the pedigree? And that is one thing we really need to think about. How do we select leaders? What should be the character of the leaders we select? What should be their track record? What should be, where should we find them? Are they role models? Look at, in your own case, with all due respect, you are not supposed to fix your salary or your allowances. It's supposed to be done by the revenue mobilization and what? Fiscal Commission. Revenue mobilization and fiscal commission. Okay. But you decide what you pay yourself, the allowances that you give yourself, newspaper allowances, pant allowances, sheeting allowances. You give yourself all sorts of things, with all due respect. And you know it's not right. It is not right. It is not right for me to be the one to determine what I pay myself. It's immoral. And then you are doing it. The Senate is doing it. And you beat your chest. And in some cases, even the executive give you what you are not entitled to. You all got 200 million naira. When we were talking about the suffering of the people who put you there, on top of the obscene salary and allowances you give yourself, you got 200 million naira. It's not right. It's not fair. It's not good for this country. So this is the thing we have to do. How do we ask people to suffer? And those people who are suffering, please bear with us when you are not showing any sacrifice. And I'm not showing any sacrifice. You are what you are. I am what I am because I'm a Nigerian. Those people out there are Nigerians. They are entitled. So let us look at things that way. For me, that is what we have to do. And as I've said, and I will keep saying it, we are all sitting on a keg of gunpowder.
all of us, if we continue to do what we are doing, which is disregarding the interest of the common man. So we need general moral rearmament. General moral rearmament, to look at ourselves and say, yes, we are all wrong, and where we are wrong, then we need to do things differently. We cannot continue to do things the same way that has not worked for us and say. And then if we do that, we are deceiving ourselves. Let us look at things. What must we do differently at the executive level, at the legislative level, at the judicial level, at the civil service level, even at the private sector level? Because we are all in the same boat. And if that boat sinks, we all sink together. Even if you have been stealing, you have to stop stealing. Because your name, your family, your pedigree, where is that today? Even when the man is still stealing, you will say, now he alone go steal, leave him. We should never stop looking at our system, but let us look at ourselves. We have to reposition ourselves. And the harm that we are doing to ourselves in Nigeria, we are not doing to Nigeria alone. We are doing to West Africa. We are doing to Africa. And we are doing to the black race all over the world. Because God doesn't make a mistake. We have the largest concentration of black people in the world in this small land area called Nigeria. And if the black man will make it, it has to be Nigeria leading the black man for making it. To the extent that we are not making it, we are disappointing ourselves. We are disappointing our region of West Africa. We are disappointing our continent of Africa. And we are disappointing the black man everywhere in the world. They look up to us. If God has put the largest concentration of black men here, God expects something better than what we are doing. Let us look at ourselves. It won't go on the way it's going on. And the youth, whatever we may say to them or do to them, what they are demanding is what is the word that is legitimate. As I said, you are what you are today because you are a Nigerian. I am what I am today because I'm a Nigerian. So why should they be Nigerian and be languishing in poverty? Why? And then they make demand for that. And we are not listening to them. They make demand for that. And we are treating it with levity. We are sitting on a keg of gunpowder. They are frustrated, they are desperate, they are angry, they are hungry, they are unemployed, they are in abject poverty. What do we expect? Those boys and girls that have tried to go over the Sahara and go over the
the Mediterranean, they had 3 hurdles to cross: the Sahara, the ill treatment in the Mediterranean country on this side, whether it's Algeria or Libya or wherever, they go through hell. Then the Mediterranean. Then when they landed on the other side, some of them came here. I listened to them and I was weeping. Now, why should they go through that? Because to you and I. Wow. So you hear everything well got Olusegun Obasanjo talk. What do you think about it when you talk? I no go like put my mouth for inside this conversation. Now just a trending video where I think say it is appropriate for me to bring to our notice so that some of us go fit sit down, think and simulate and think and well and use and retrospect on the way forward for our lives. Yes. Especially as a Ẹ káàbọ̀ padà what do you sórí think ètò. about them? Oh yeah, drop your thoughts and reactions. Mo lérò pé gbogbo ẹ̀yin mọ́mì mi pátápátá lẹ́gbọ́n kan tí bàbá Ọbásanjọ́ sọ. Àwọn point kọ̀ọ̀kan ni màá kọ́ sọ̀rọ̀ lé lórí ńbẹ̀ tó pé kí ni gbogbo wa láti jọ gbọ́. Now bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ nípa àwọn tó lọ sí Libya, ìyẹn ló fi kásẹ̀ ètò wọn nílẹ̀ wípé àwọn fíù fún wọn bí wọ́n ṣe ń lọ sí bọ́n ṣe gbádùn desert lọ sí abroad láti lọ wá àtijọ́ àti mọ̀ ibi tó máa gbà fi campaign fún yín 2027 ló ti lọ yẹn. Ṣé bàbá Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ rí wípé àwọn YouTube wọ́n gbìyànjú, wọ́n làkàkà, wọ́n jìyà láti fi wáṣẹ́. Tó bá wá di 2027 bàbá wa bọ́ síta pé youth, this is the time, ọkàn yín á balẹ̀, ẹ má tẹ̀lé àwọn ìṣọ̀jọba o, ẹ má gbàgbé pé inú fídíò yẹn bàbá sọ ńbẹ̀ o báwọn tó ń ṣèjọba ń sìn yìí o, ó yẹ kó wà behind the boss, ó yẹ kó wà lẹ́wọ̀n. Ìgbà títí wọn ilé iṣẹ́ mélòó ni bàbá Ọbásanjọ́ dá sí Nàìjíríà? Factory mélòó, company mélòó la lè tọ́ka sí wípé this is Nigeria company, this company is part of Nigeria property that produce different type of things. Ilé iṣẹ́ mélòó làwọn dá sílẹ̀? Ọmọ Yorùbá ẹ má fọ̀, ewu ń bẹ lóko ló ń gẹ́. Ẹ má fọ̀, Yorùbá ẹ wake up. Àwọn people ìmọ̀ nǹkan tó ń ṣe, ṣé gbogbo tó ń gba kọ̀rọ̀ fi sọ̀rọ̀ yẹn tí wọ́n yé wọn o, ẹ jẹ́ kí titi wa náà yé wa. Ẹ gbọ́ bí titi wọn ṣe yé wọn yẹn, ẹ jẹ́ kí titi wa náà kó ṣe kí ni kó yé wa. Kò sí nǹkan kan mọ́ Nàìjíríà, kò sí iṣẹ́ tó fẹ́ provide fún yín tó fẹ́ fi yín lọ́kàn balẹ̀ o. Nítorí ogun Sambisa forest, Nigerian government ò ríṣẹ́. Ṣẹ́rí tó bá ti lè gbé àsíá part 2 location 2 Sambisa forest sókè ní ìlú Ìlọrin sílẹ̀ Yíbò lókùn tó máa target. Tí wọ́n bá wá rí tilẹ̀ Yíbò gbà wá ignore. Ilẹ̀ Yorùbá gangan ní the main. Ilẹ̀ Yorùbá gangan ní the main. À ń wíru, wọ́n wíru. Ọ̀tọ̀ ni ó ta expect káwọn people yìí, gbogbo Nigeria politicians àtàwọn tó wà ní ipò nísìn àtàwọn tó ti lọ ọ̀tọ̀ ni kó ta expect pé yẹ kó máa ṣe fún wa báyìí sìn. Security yẹn la expect pé yẹ kó mú lókùnkúndùn kó tẹ̀ bá kọ́kọ́ bá wa ṣe ogun security náà kó ṣẹ̀ṣẹ̀ wá sowọ́pọ̀ wá bí ayé àwọn èèyàn ṣe máa dá, bí wọn ò ṣe ní lọ máa ṣẹ́rú ní ìlú àràbù mọ́, bí wọn ò ṣe ní lọ máa kú sínú desert mọ́. But instead of that, gbogbo campaign after election tí bàbá Tinubu ṣe, tí bàbá Ọbásanjọ́ ṣe, ó dá lórí wípé bàbá fẹ́ lò fi campaign ní 2027 ni. Bàbá máa mú candidate títí wọn náà sílẹ̀ ní 2027. Ara ò dẹ̀ lè rókun, ara ò lè rẹ́dìyẹ́. Ṣẹ́gbọ́n èèyàn tó máa fa ọmọ sílẹ̀ ní 2027 election. Nígbà tó jẹ́ wípé ogun tó lágbára jù tó jà Nàìjíríà wọn ò rí ogun yẹn ṣẹ́, 2027 election yẹn ni wọ́n wà after. Yorùbá ẹ jẹ́ ká jí. Kò sí nǹkan kan nínú Nàìjíríà. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká mọ ọmọ ẹni tá à ń ṣe. A ti wà nínú ìgbèkùn nílùú Nàìjíríà. A ti wà nínú wàhálà nílùú Nàìjíríà. A ti wà nínú ìlà ìlò nílùú Nàìjíríà. Ẹ jẹ́ ká jí.
ẹ jẹ́ ká wake up. Nàìjíríà ti lọ. Nàìjíríà ti lọ. By the time tí ìyè ọ̀pọ̀lọpọ̀ bá máa ṣí báyìí, àbí táwọn ẹlòmíì bá máa gbọ́ báyìí, Ọlọ́run jẹ́ ká ṣọ́ bẹ ọmọ yẹn mọ́ ni, kọ́mọ yẹn má ti rìn òwò ọjà. Gbogbo àwọn tó fi ọ̀gọ́ Yorùbá nation ṣe arúmọjẹ, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé wọn. Tí Fúlàní bá délé nì, kò ní mọ̀ bóyá ọmọ Odùduwà ni ẹ o. Tí Fúlàní bá délé nì, kò sí kan tó kàn bóyá Yorùbá nation ni ẹ o. Ìṣègò ni. Anybody tọwọ́ wọn bá tẹ̀, Yorùbá ẹ jẹ́ ká jẹ́ ojú òní tiwa. Àníbọ́jọ́ lọ́jọ́ lọ. Yorùbá nation no going back. Ẹ̀yin mọ́mí ẹ̀yin dáadé, ẹ ti ráwọ̀ aṣọ tí mo lọ rù jáde wá nínú ilé. Tí bá sọ fún yín pé mo ní ọjà nínú ilé, no be for mouth. Ẹ rí pé mo block àárín yẹn. Ó nídìí tí mo fi block ẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ lókè yẹn, ó affect mi ní bíbá. So gba àwọn machine wọn yẹn, ó wà ńbẹ̀ yẹn, wọ́n ń ṣe iṣẹ́ ńbẹ̀. That is why tí mo ṣe block ariwo yẹn sọ. So tó bá ti ṣe tán, Ọlọ́run á jẹ́ kó ṣe tán by this week. Tó bá ti ṣe tán, màá ṣí bẹ̀ yẹn padà. Ẹ rí àwọn aṣọ tí mò ń display. Gbogbo àwọn aṣọ yẹn materials ni wọ́n. Mo wá ní wọn ní different style. And I have different colors. Tí bá sọ fún yín pé mo ní color lóríṣiríṣi. Mo ní champagne gold, mo ní pure gold color. Gbogbo ẹ̀ ló wà. Mo wá ní wọn ní different sizes. Kò sí size tẹ́fẹ́ tí ó sì. Tó bá wá jẹ́ àdìrẹ náà lẹ́fẹ́ ẹ̀yin mọ́mì mi, mo ti ní àwọn àdìrẹ ó kọjá bẹ́ẹ̀. Ní style lóríṣiríṣi. Mo ní ṣòkòtò àtẹ̀wò. Mo ní skirt and blouse. Mo ní àwọn kaftan gown. Mo ní gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èyí tẹ́ bá ti fẹ́. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Mo ní tàwọn ọkùnrin náà lóríṣiríṣi. Mo ní tàwọn boys. Mo láwọn ṣòkòtò níkà tó máa ń rán ní dàṣíkí fún àwọn ọkùnrin. Mo dẹ̀ láwọn oníṣòkòtò gígùn. Mo ní bùbá àti ṣòkòtò tó kóṣẹ́ sí. Mo ní àwọn aṣọ yẹn lóríṣiríṣi ó pọ̀ ó yàpá. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí any country tẹ́ bá wà, màá bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ àwọn materials tí mo display ní sí. Àwọn àdìrẹ wà, Ankara wà, damask wà, aṣọ òkè wà. Gbogbo ẹ̀ ni mo ní lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ patronize Lady K Ìfẹ́olúwaṣọ ojú òní tì yín. Ẹ ní báwọn wà kísà kẹ́yìn aṣọ láyé yìí. Ìbànújẹ́ ó kéré ó tóbi. Kò ní fi lé yín ṣe bùgbé. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dáàdì mi, ẹ wá patronize mi, ọjà mi ò wọ́n. Ṣé wá rí for now mo ṣe sales. Àwọn aṣọ kan sì wà bí báyìí sí. Both shipping àti gbogbo ẹ̀ $50 ni. Mo dẹ̀ ní àwọn oní $20 náà mo ṣe sales lọ́wọ́. Irú àwọn aṣọ tí mo fi ṣe sales lọ́wọ́, àwọn ní bíbà. Àwọn ní bíbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rà náà set àwọn aṣọ ẹ rí pé yes, sales ló lọ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ bá sọ̀rọ̀ tẹ́ bá ga tẹ́ bá lo size 16, 18. Òun nìyí. Very beautiful o. Ankara with aṣọ òkè. Aṣọ òkè ló wà níwájú ẹ̀. Ó wá jẹ́ àwọn Ankara 2 color. Òun ni mo fi wọ́n ṣe sales lọ́wọ́ $50. Any country tẹ́ bá wà má bá yín ship ẹ̀ síbẹ̀. Sales lọ lọ́wọ́ lórí eléyìí báyìí. Ẹ jẹ́ túmọ̀ mi wá. Same thing eléyìí náà sales wà lórí ẹ̀. Sales wà lórí eléyìí náà. Very beautiful. Ẹ̀yin tẹ́ bá lo size 16, 18. Àwọn size yín ni sales ń lọ lọ́wọ́. Sales ó lọ pàṣẹpàṣẹ lọ́wọ́. Same thing another one tún lélẹ̀ náà. Mo ń ṣe sales lọ́wọ́. Ẹ jẹ́ bá mi share ètò ẹ̀ ní dáàmú ẹ̀ ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́ mo nídìí owó. Sales ẹ wo bó ṣe fine. Gbogbo ẹ̀yin tẹ́ bá ga tó yẹ pé ẹ kí irú àwọn aṣọ tó máa balẹ̀ dáadáa fún yín. Gbogbo ẹ̀ ni mo ní. Eléyìí sìn ó pé méjì ẹ̀yin tẹ́ bá fẹ́ fi káàkó. Very beautiful gown. Gown imú yes. Tẹ́ bá wọ̀ tán ẹ máa mọ̀ pé yes aṣọ lẹ́wọ̀. Èyàn kì í gbókèyè mọ dúdú ọbẹ̀. Gbogbo àwọn tí mo tún yìí sí gbogbo ẹ̀ náà ni mo tún ṣe máa ká padà sí inú nylon. Òun nìyí ṣẹ́tírí. Ẹ wo eléyìí náà ẹ wá aṣọ ẹ wo bó ṣe fine. Ó ní gèlè o, gèlè ẹ̀ dẹ̀ tóbi, gèlè ẹ̀ ní lápò ẹ̀. Very big gèlè tó tóbi gan ni gèlè tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́ mi. Gbogbo àwọn aṣọ mi yẹn ló ní gèlè. Tí gèlè wọn dẹ̀ tóbi. Gbogbo àwọn tí mo ti kọ́kọ́ fún wọn yẹn náà gbogbo ẹ̀ ló ní gèlè. Gèlè wọn dẹ̀ tóbi dáadáa. Gèlè tẹ́ máa rí wé tó máa tó yín wé ni. Òun ni sales wà lórí eléyìí náà. Small money ni mo ta àwọn báyìí sí. Mo ṣe sales lọ́wọ́. Àwọn míì tún lélẹ̀. Àwọn míì tún lélẹ̀. Sales wà lórí eléyìí náà. Sales wà lórí eléyìí náà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wọn òun nìyí. Ṣé rí wọn dáadáa? Gbogbo àwọn aṣọ yẹn fine. Ẹ̀yin tó bá yẹ pọ̀ àwọn aṣọ tí mo fi ṣe sales lọ́wọ́ lẹ bá fẹ́. Ẹ̀yin ẹ pè mí pé Lady K mo fẹ́ràn náà àwọn aṣọ tó fi ṣe sales. Màá kó wọn jáde fún yín ó pọ̀ ó yapa. Àìmọye mi gan tá àti ẹ̀kọ́ sáńgà tó yẹ pé mo kàn páàkì wọn sí inú ilé síbẹ̀ yìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn aṣọ sales ẹ pè mí ó wà available. Ṣé gbogbo àwọn aṣọ yìí kò sí occasion tẹ́ lè wọ̀ lọ. Ẹ lè wọ̀ lọ sí party, ẹ lè wọ̀ lọ sí office, ẹ lè wọ̀ lọ church,
ẹ lè wọ́ lọ sí mosque, kò síbi tẹ́ lè lọ àwọn aṣọ mi lọ, gbogbo àwọn aṣọ mi ló fine. Bákan náà ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí, àgbo diabetes, àgbo manpower tẹ̀ ti tọ́nà, but tẹ́ bá ní ìdẹ̀ máa fún yín phone number wọn, ẹ pè wọ́n ní Nàìjíríà, ẹ ọ̀dẹ̀ ní Nàìjà lẹ máa ti order manpower. Gbogbo ẹ̀yin tẹ́ bá dìde òun ni jẹ̀díjẹ̀dí ajẹ́bidán, ẹlòmíì ìgbẹ́ ẹ̀jẹ̀ ló ń yà, ẹlòmíì okó ẹ̀ ti kú, ẹlòmíì kọ́ máa do látẹ̀nídọ̀lá ó kàn máa wà bọ́rọ̀ gidi sórí bẹ́ẹ̀dì ni. Jẹ̀dí ti pa gbogbo mọ̀rá mọ́ lára, ààrẹ òun mọ̀fù mọ́, obìnrin mi wà rí òun mọ̀fù mọ́, ọkùnrin mi náà báyìí ó dìgbà tẹ́ bá fẹ́ rò má sí ayé ẹ̀ pa, tẹ́ wá sọ okó ẹ̀ di lollipop, tẹ́ bẹ̀rẹ̀ sí ní la, tẹ́ mú pọ̀pù ẹ̀ ló máa tó dìde. Iṣẹ́ akọ̀jẹ̀dí ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní position yòówù ni abẹ́ ẹ̀ tẹ̀ yẹ pé tí nǹkan ọmọkùnrin yín bá dìde tán ó má tètè wálẹ̀. Àgúnmu manpower tẹ́ máa wúlò láti iléeṣẹ́ TL Natural Herbal ó wà available, but mi ní mọ́ ní Canada ó ti tán. So tẹ́ bá pè mí máa fún yín ní phone number wọn, ẹ rà ní Nàìjíríà. Tó bá jẹ́ ti diabetes mi mọ́ bí diabetes ọ̀hún ṣe pẹ́ tó bọ́dì yín, tó bá jẹ́ diabetes tó ti pẹ́ lára ni 2 pack lẹ́ni ìdá ti lò, 2 pack lẹ́ máa lò. Tó bá wá jẹ́ wípé tí ò ti pẹ́ 1 pack ni kẹ́ tètè pa, ó tètè padà síbi tó ti ń bọ̀, kẹ́ má gbúròó ẹ̀ mọ́ láyà àti láyé. Diabetes kì í ṣe nǹkan tó dáa o. Diabetes àìsàn burúkú ni, ó dẹ̀ common gan labroad, kò dẹ̀ sí nǹkan tó kọ̀ sí ẹ̀ bí kò ṣe gbogbo àwọn nǹkan tá à ń jẹ yìí, àwọn ló fà á táwọn èèyàn fi ní diabetes. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní ìdògùn diabetes òun ní ajẹ́bidán tó confirm. Bákan náà oògùn high blood pressure òun lélẹ̀. Bákan náà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items anywhere tẹ́ bá wà, anywhere bàbá yín sẹ̀ǹdẹ̀, anywhere tẹ́ bá wà tẹ́ bá ní àwọn spiritual items, ṣé lọ́fíńdà lẹ́fẹ́ nàbí wèwò lẹ́fẹ́, ẹ̀yẹ kò sọ fún mi any spiritual items tẹ́ bá fẹ́, àwọn lọ́fíńdà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan gbogbo ẹ̀ ló wà available. Bákan náà ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà, rí mo ṣe lọ kó lọ́fíńdà wá, ó ti pọ̀jù tí mo kó sọ́wọ́, ó ti pọ̀jù tí mo kó sọ́wọ́. Àwọn tí mo fi ṣe sample síta ni mo lọ kó wá, òun ni 7 lélẹ̀, lọ́fíńdà lóríṣiríṣi, Divine Grace bí ó yẹ ṣe rí ńlá láì bẹ́ẹ̀ náà làwọn small size, medium size ló wà, gbogbo sizes ni mo ní. Miss Paris ní lápapátá lélẹ̀, òun nìyí, medium size wà, small size wà. Chairman nìkan ni kò ní small, but mo ní chairman tó jẹ́ pé eléyìí báyìí sìn kò tí ì sí iṣẹ́ ń bẹ̀, ẹ lè ra kẹ́ ṣiṣẹ́ sí fún ara yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ tó ní iṣẹ́ nínú ajẹ́bidán confirm one, tẹ́mi bá ti gbé fún yín, the only thing tẹ́ kàn máa bá mi ṣe sí ni pé tó bá ti dọ́dọ̀ yín ẹ máa ju owó sínú ẹ̀, ó depend lórí currency tẹ́ bá ná nílùú bí tẹ́ bá wà, ẹ máa bá mi jù sí tẹ́mi bá ti parí iṣẹ́ sí tó tí mo gbélé yín lọ́wọ́. Kẹ́ wá wo títóbi ìyanu Ọlọ́run, kẹ́ wá mọ̀ pé yes Jésù lọ́ba, ó ń wòsàn, ó ń gbàlà, ó ń jí òkú dìde, ó ń bùkún ẹ̀dá, ó ń sọ oníròbìnú jẹ́dá láyọ̀. Jésù ni ajẹ́bidán, ó confirm ó wà. Bákan náà àwọn Holy Michael ẹ lè lò wọ́n fún àwọn nǹkan ìṣẹ́gun. Tẹ́ bá fẹ́ àwọn lọ́fíńdà tẹ́ lè lò fún back to sender, ó wà available. Tó bá dẹ̀ jáwé lé ìkórè tí ń dé nsìn, tẹ́ bá fẹ́ rajà kórè, tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà mo ní lọ́lọ́kan òjọ̀kan, àbẹ́ fẹ́ ra àwọn kan tẹ́ lè fi ṣọpẹ́ ní church, gbogbo ẹ̀ ló wà available. Òun ni ọ̀nà ńlá lélẹ̀, ọ̀nà gbogbo wa ló máa là sí owó ọmọ àlàáfíà àti ẹ̀mí gígùn, olóore ní ìlà oòrùn oòrùn gúúsù àtàríwá wá wa rí. Ohun tún lélẹ̀ miracle ni mo fẹ́ nínú ayé mi o, lómi jẹ́ mi nù, Jésù fẹ̀yìn sí mi lẹ́nu. Òun lélẹ̀ miracle lélẹ̀, òun ni back to sender, òun lélẹ̀. Mo tún wá láwọn lọ́fíńdà kan tó jẹ́ back to sender náà ni mo pè wọ́n, àwọn yẹn iṣẹ́ ló wà nú ẹ̀. Mo ní ìwé lè tó ní iṣẹ́ nínú, mo tún wá ní another type of back to sender tó tún wá jẹ́ fún iṣẹ́ tó sì combine iṣẹ́. Ẹ kọ́ ra bá mi spray ẹ̀ sára yín báyìí, ẹ lò sùn àbí kẹ́ lò jáde kíbi kó padà sórí oníbi. Gbogbo monitoring spirit tó ń bá yín wọlé tó ń bá yín jáde yẹn tí wọ́n ti bá wọ́n ti rógo. Bákan náà àwọn ọṣẹ lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀yin tí ẹ bá need àwọn nǹkan tẹ́ lè lò fún ìgbéyàwó, ṣẹ́gẹ́ ní ọjọ́ mẹ́ta yìí different cases, àwọn cases tó lágbára ni mo kàn ṣáà ṣe kíni ni mo kàn come across. Kò sì sí nǹkan tó lè lágbára níwájú Ọlọ́run tọ́lọ́run lè ṣe. Bẹ́ẹ̀ ni, so mo fi àsìkò yìí sọ fún yín wípé kò ṣe dúró wò, ẹni tó bá dákẹ́ ta lè máa bá dákẹ́. Ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Ṣẹ́rí ilé ayé ta wà yìí
ilé ayé ta wà yìí. Èmi gan bí mo ṣe jẹ́ ẹni ẹ̀mí tó máa jòkó gbà mí àmọ́ tún bẹ́ẹ̀ ìpolówó àwọn wo ló ń ṣiṣẹ́ yìí. Ó ní ohun tó lu wa máa sọ fún mi pé kí ló dé èèyàn tó rò tiẹ̀ á rí tiẹ̀ rò, èèyàn tó bínú sí á bínú sí ẹ̀, èèyàn tó ò tiẹ̀ mọ̀ rí gan tó kàn ń rí fọ́tò ẹ̀ àbí tó kàn ń gbórúkọ ẹ̀ á máa bínú sí ẹ̀. Ká má wàá sọ ogun ìran, ogun fámílì, ogun abánirìnrìn àjò. So ogun wà lóríṣiríṣi, kò ṣe dúró wò nílé ayé yìí. Èmi ò lógun èmi kẹ̀ ṣọwọ́ ni ò sí ní ṣé kí ogun wà. Ọ̀nà tó ń gbà fi ń ṣiṣẹ́ lèyìn ò mọ̀ téyàn ò fura sí. Èèyàn ti wò pé òun ti ní owó, so kò jẹ́ kó mọ̀ wípé ogun kan jà òun ní ibì kan. Kò sẹ́ni tí ò ní rí 1 or 2 challenges tó face, kò sí. Bẹ́ẹ̀ ni àdọ́tọ́ ni kọ́ lọ́ má jẹ́ kárí nílé ayé yìí, kò sẹ́ni tí òun rógun. So gbogbo ẹni tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò fún àdúrà, ìṣẹ́gun, ojú rere àtàánú, aṣínà ìbùkún, ògo ńlá, ẹ pe Lady K Olúwaṣọ. Àwọn nǹkan àdúrà tí màá gbé fún yín ní orúkọ tí bàbá tọmọ tí ẹ̀mí mímọ́, tí ẹ̀dẹ̀ máa rí iṣẹ́ ọba tó dá ayé àti ọ̀run, tẹ́ máa mọ̀ pé yes Jésù lọ́ba, ó wà available. Ẹ̀yin tí marriage yín bá break, àwọn nǹkan tẹ́ lè lò kò easy o, kò sọ́kọ gidi ta o, ọkọ wọn ní ta o. So my advice, ẹ má fọkùnrin ṣakọ o. Ṣé rí ọkùnrin sì lè fobìnrin ṣakọ? Ọkùnrin tó bá dẹ̀ padà fobìnrin ṣakọ náà, ó lè padà wáyé obìnrin tó máa like, tó máa nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n kó wá jẹ́ wípé èní ìjà ọ̀la ìjà lọ́mọ máa ṣe. Ìjà lọ́mọ máa bára wọn jà lójoojúmọ́. Kì í ṣe pé ìyàwó ò ní nífẹ̀ẹ́ ọkọ, ó máa nífẹ̀ẹ́ ara wọn gidi, ṣùgbọ́n àlàáfíà máa jìnnà sínú ilé yẹn. Ìjà ni ní gbogbo ìgbà. Tó bá bí ìyàwó pé kí ló dé á ní mi tí ẹ mọ̀ bó dẹ̀ like ọkọ mi gan. Tó bá bí ọkọ kí ló dé á ní ọ̀rẹ́ tẹ̀ ti sú mi, bí bó dẹ̀ ṣe wáyé mi ò lè fi báyọ̀ ṣe é, mo like o. Ogun kan nìyẹn o, ogun kan ni. So lágbára Ọlọ́run, ayé ò ní já wa, ìdí ayé ò ní dì wá, ìfún ayé ò ní fún wa. So gbogbo ẹni tí ẹ bá ní ìdáwọ́ kan tẹ́ lè lò fún spiritual items lóríṣiríṣi, mélòó la fẹ́ kà, kí n ṣe gbogbo aṣọ lèèyàn sá sóòrùn. Bẹ́ẹ̀ ni nǹkan tí èèyàn bá dẹ̀ fi pamọ́ òun ló níyì. Ẹ jẹ́ ká jọ ṣe kíni, ká jọ kó gbogbo ẹ̀tọ́ Jésù lọ. Ó dá mi lójú pé Jésù lọ́ba tó máa bá wa ṣe ogun náà. So ẹni tí ẹ bá ní ìdáwọ́ kan spiritual items tẹ́ lè lò, ẹ gbà mí lágọ̀ọ́. Ẹni tó bá yẹ pé wíìgì lẹ need, ṣé wíìgì tẹ́ ń wò lórí mi yìí ó ṣì wà ó, mo ṣì ní. Bó ṣe rà ni mo tún order wọlé sí, because a lot of people love it so much. Èmi gan like ẹ. So mo láwọn wíìgì lóríṣiríṣi yàtọ̀ sí irun tó rí mi. Tó bá yẹ pé braid lẹ́fẹ́ ó wà, tó bá yẹ pé àwọn oníṣùṣù lẹ́fẹ́ ó wà, tó bá jẹ́ àwọn bun short lẹ́fẹ́ ó wà, tó bá jẹ́ àwọn straight one, tó bá lè jẹ́ àwọn ní wet and waves bíi torí mi náà ni, gbogbo ẹ̀ ló wà available. Mo ní wíìgì lóríṣiríṣi. Èyí tí ẹ bá ti fẹ́ ẹ pè mí, a jọ ṣe video call, máa fi wọ́n hàn yín. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ ọmọkùnrin from 12 upward náà lẹ bá fẹ́ ó wà. Tó bá jẹ́ tàwọn ọmọbìnrin náà tó jẹ́ pé wọ́n sanra ni, wọ́n kàn sanra, wọ́n ní body but wọ́n kéré ní age from bí àbí 15 tó kàn jẹ́ bójú ọmọ tó tóbi ni, sizes tí wọ́n lè lò wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn big mommy náà ni mo ní wig fáwọn mommy náà tí wọ́n like àwọn nǹkan tó máa kàn wọ́n lára báyìí, tó kàn like just normal wig. Gbogbo ẹ̀ ló wà available. Mo dẹ̀ láwọn aṣọ fún yín. Mo láwọn aṣọ ní size lóríṣiríṣi. Mo ní size 10, mo ní size 12, mo ní size 22. Táwọn tó sanra gan, gbogbo ẹ̀ ni mo ní. Èyí tí ẹ bá ti fẹ́ ni. Ẹlòmíà ní àwọn oníkùn òun orí size òun. Èmi ní aṣọ, èmi náà kaftan tó yẹ kó tẹ bá wọ̀ kò ní jẹ́ kí ikùn yín kó yọ tó bó ṣe yẹ kó yọ tó. Èmi gan níkùn, ògùn ni mo máa ń lò sí. Ògùn ni mo máa ń lò sí kùn mi. Nínú ọdún ìbáyìí sí mi tí lògùn sí kùn mi. Ẹ̀bùn orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Àárò ògùn ẹ̀ṣà wa kan wà, Ọlọ́run fi fún wa ni. Àwọn kan kẹ́dẹ̀ wà rè figure 8 ní flat tummy lọ́lọ́run fún wọn. Iṣẹ́ Ọlọ́run Olódùmarè ni. Kò sí nǹkan tá fẹ́ ṣe sí. Tí mo mọ̀ nípa pé mo níkùn, tí bá tún rí ikùn ẹlòmíì báyìí, mo tún máa ń dúpẹ́ ti tèmi nípa Ọlọ́run máa ṣe é o, mo máa dúpẹ́ o. Ikùn ẹlòmíì, ẹ̀bùn náà dẹ̀ ni. Tẹ́lòmíì náà bá dẹ̀ tún rí tẹ́lòmíì, á tún dúpẹ́ ti tiẹ̀. Ẹ̀bùn ni, iṣẹ́ Ọlọ́run ni, a lè tú wò. Kò ń ṣe àìsàn, iṣẹ́ Ọlọ́run ni. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní ìdáwọ́ aṣọ tẹ́ lè lò, ẹ jọ̀ọ́ ẹ pe Lady K Olúwaṣọ. Ọjọ́ òní tí ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ lọ wedding, ẹ fẹ́ lọ naming, ẹ fẹ́ lọ ṣílé, ẹ fẹ́ lọ sẹ́ni outing, ẹ pe Lady K. Both daddy and mommy, gbogbo aṣọ ló wà nsìn. Èyí tí ẹ bá ti fẹ́ mo wà available. Ọjọ́ òní tí mi ni wá yín sí. Any latest wears tẹ́ bá rí ta tẹ́ bá like, ẹ pè mí, mo ní wọ́n bí báyìí. Any latest wears tó jẹ́ ready to wear tẹ́ yín lórí gbá pé mo like ready to wear, ó fine. Ẹ pe Lady K Olúwaṣọ. Èmi náà ní bí báyìí. Ọjọ́ òní ti wà 76 Wentworth Street ni mo wà ní Amity. Ẹ free láti walk in wá sí ṣọ́ọ̀bù mi kẹ́ wá wo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ free ẹ máa bọ̀ wá. Bó jẹ́ spiritual items lẹ wá bọ̀,
ó wà available, kò sí lọ kábọ̀ ńbẹ̀, gbogbo iṣẹ́ mi ó wà standby, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tì wá, mi ní wá yín tí ire àti àánú Ọlọ́run á jẹ́ ti gbogbo wa. Ẹ bá mi share ètò, kẹ́ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell. Ire o.